الله
I'm not
أحسبه ولا يعمر مكر الله إلا القوم الخاسرون. أحكي يوم في سوفو قل يوم أفوق مبالي سوفو يوم ولا يعمر مكر الله إلا
Muhammad.
Moni. Yeah.
رزقها رغدا من كل مكان يأتيها رزقها رغدا من كل مكان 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 يأتي رزقها رغدا tori awon awa kan be ta hu ni se lori ete orin wa lo iwa ni ori na wa lo e ja jo ba wa so to olosi adura ti nigeria se ni se ko le se olorun ko le se kankan lori e olorun ni gbogbo ti mo ba ti se anabi wa muhammad sallallahu alaihi wasallam oni ru fi atra atina ati kontaku ati ti gbe kalamu oke ma ta pe ki ati kalamu yen pada sinu yinki ta pa to ki kon kan mi awa de bi yinki o ti gbe o ti gbe se no be ta ti kon na la bo ben o lo si adura le nsi Nigeria ni je o baba ju lo le yu bai ro baba to Nigeria si ni o tun se ni kole to ka ka se wala ile wa lai kole e ko to so ko wa na mi ya mo ni wa da ni o bi o ba to Nigeria se o ye yo ko e mi ate ku mi na wa ka mo mi wa yo ka mi wa o lo ni esa ti ni ko mo nge ni ro ko Toma la yakuno, toma la yakuno, asisa la yakuno, la yakuno, amuta la yakuno, poni joy. Wa daraba Allah masala kariyata. Ya atiya
ori pe mon kiru bini eh ala ni bi ni ku ma fe da na pa jolo bo lo fikiri yi de mun ni o pa na lo do lo pa na le ke yi olo ni wa na ni bi to ba lo e kan si to wa tu pa da wa mo yo ni se Allah Lori epo mwere Lori eki ye lepo di uwa O di orile de uwa O kwe wanoni ba oduni sama O wadu duwa de uwi Wadarabu Allah Masalamu kariyata Sina da kwa seba asima wali Kala mwe jima uwana Akole ta asiki mwa nongi kukuga Somebody play you up. Give me a thing. I want wonder. Think of you more to say. My boy, that you want. My boy, let us be so long. Lord, I say, Simon. One more hour, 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 one more hour. Oh, you know, the whole thing is a flower. Oh, you know, the whole thing is a flower. Our American is a lobe. Our no link can say, see, you want. Oh, link can say, see. One lobe, sir, one lobe, la, Physical. And I got all sorts of people.
Ignorance in you, I'm a camera.
أردنا الأمانة على السماوات والأرض. I want that.
ale ile arun wa ko le bi a ba ti je ni e olohun le je emi ati wo olohun mo je ni olohun ti ga tan ko ti tan da je pe Nigeria mo bi o se da lo da ati ko ti le tun yo ma su so oran ma ni eh oran so jo oran ma ni gbo oran ile o su ma ni ile nsu ile o ma ma ni ile ma awo ke ari sa ari sa ma nbe ari sa ma Sama wa abe.
mani gbede de ni ko gbede de mo sanwo fun mo so kale mo wa n beere pe mi o ranti beere lo n pe bo ni mo se ma adugbo ti mo n lo yẹ ti mi wa o gbagbi o wa rẹni kan ti n bo lọkan dudu ni èyí tó burú jù ní tó tún wá bọ́ ń bọ́ ọ̀la ó tún fa bàá mú tí ó tó kú ni. Bí mo ṣe ń mo ti sára mà sí owó mi ni lọ́dọ̀mọ́ àwọn ẹ̀dákùn arákùnrin wọ́n lọ sí MI wọ́n ní bíbà yìí ni mo ti wọ̀ ọ́ ní MI. Wọ́n ní àdéhùn ní sáàkì. Thank you.
Thank you.